kábíyèsí rẹ Elédùmarè, ọba tí ń jí ni, ọba tí ń pa ni. Àkábíkáwúrà, ọba tó ní ká jẹ́yàn láyé, òun ló tún ní ká máa bẹ, òun ló tún ní a ò ní bẹ mọ́. Ìbà rẹ Elédùmarè. Mo kí gbogbo ládéládé, mo kí gbogbo lóyè lóyè, mo kí gbogbo ọkùnrin, mo kí gbogbo obìnrin, mo kí ọmọdé, mo kí gbogbo àgbààgbà. Eégún tó wọlé tó kágò, wọ́n ní ó dẹran àmúso. Àgùntàn bọ̀lọ̀jọ̀ tó wọlé tó kágò, ó dẹran àmúdèmọ́lẹ̀. Èmi wọlé mo kágò lónìí, ẹ má jẹ́ kí n dẹran àmúso, ẹ má jẹ́ kí n dẹran àmúdèmọ́lẹ̀. Ìbà gbogbo yín. Orúkọ mi ò tí ì yí padà. Olóyè Ṣódípọ̀ Ọlálékan Samson ní lórúkọ tí èmi ń jẹ́ Ìjẹ̀jà ọmọ ọlọ́rẹ́ méjì, àwa lọmọ afẹjayẹja. Lórí ètò lónìí, ohun tí a máa gbéyẹ̀wò lónìí, tá à ń sọ nípa ẹ̀ lónìí, òun ni ìlú kan bẹ nílùú Ẹ̀gbá lábẹ́ bàbá wa Alákètilẹ̀ Ẹ̀gbá. Kábíyèsí o, kábíyèsí o, kábíyèsí o. Ìlú yìí jẹ́ ìlú pàtàkì kan ní ìlú Ẹ̀gbá tí ò ṣe fi ọwọ́ rọ́ sẹ́yìn nígbà kankan. Kò sí ohun tí wọ́n ń ṣe ní ìlú Ẹ̀gbá tẹ́ ẹ̀ ní rí ìlú yìí ń bẹ. Tí ẹ bá ń sọ̀rọ̀ nípa lóyè lóyè, ẹ bá wọn ń bẹ. Tẹ́ ẹ bá ń sọ̀rọ̀ nípa ìṣẹ̀ṣe, ẹ bá wọn ń bẹ. Kò sí ẹ̀sìn tí kì í bẹ nínú ìlú yìí. Bẹ́ẹ̀ ń sọ̀rọ̀ nípa àwọn mùsùlùmí, ẹ bá wọn ń bẹ. Tẹ́ ẹ bá ń sọ̀rọ̀ nípa àwọn kìrìsìtẹ́nì, iwájú lẹ máa bá wọn. Ìlú pàtàkì ni ìlú yìí. Ìlú àmúyangàn ni. Tí ẹ bá wọ wọn tó wà ń bẹ, àwọn tó ń lóye ni, tí wọ́n ní ìmọ̀ ni, tí wọ́n mọ ọ̀rọ̀ dá sí, tí wọ́n dẹ̀ ní làákàyè, ìfẹ́ sì ń bẹ láàrin wọn. Ìlú yìí jẹ́ ìlú tó dáa, tó ní àwọn nǹkan mèremère, tó ní àwọn nǹkan ìṣẹ̀ǹbáyé tí kò ṣeé fọwọ́ rọ́ sẹ́yìn nílùú Ẹ̀gbá. Àwọn ohun kan ń bẹ ní ìlú tá à ń sọ̀rọ̀ nípa èyí, tí àwọn Ẹ̀gbá ò bá rí wọn, ohun tí wọ́n ń sọ yẹn ò tíì níyanjú. Tá bá sọ̀rọ̀ nípa àwọn oníṣẹ̀ṣe, tá bá sọ̀rọ̀ nípa àwọn mùsùlùmí, tá bá sọ̀rọ̀ nípa àwọn kìrìsìtẹ́nì nínú ìlú yìí, èèyàn gidi ni wọ́n. Eégún kan ń bẹ nínú ìlú yìí, eégún ìlú leégún yìí. Eégún yìí jẹ́ eégún pàtàkì kan tó jẹ́ wípé tẹ́ ẹ bá ń wò ó, kò jọni lójú, ṣùgbọ́n ohun tó wà lẹ́yìn ọ̀fà ó jèjì lọ. Eégún àgbà ni, eégún ìlú ni, kì í ṣe eégún bàbá ńlá bàbá ẹnìkan. Ó jẹ́ eégún tó jẹ́ pé ìlú ló ní eégún yìí. Bí nǹkan bá díkítí, bí eégún yìí bá jáde, tán ní kó ṣe báyìí, kó ṣe báyìí, kó ṣe báyìí, tó bá ṣe bẹ́ẹ̀, gbogbo ohun tí wọ́n fi á sì máa bọ́ sí. Eégún àgbà ni, eégún olóye ni. Àwọn bàbá ńlá wọn nínú ìlú yẹn, àwọn ló mọ ibi tí wọ́n dé kí eégún yìí tó dé eégún ìlú. Ẹ̀yin àgbà bọ̀, ẹni ó níbi tí ìyá Abíọ́nà ń lọ kó tó bí sọ́nà, ó ní ohun tó ṣẹ́ eégún yìí sílẹ̀. Eégún àgbà ni, eégún alágbára tì ní. Ìṣesí eégún yìí ó yàtọ̀ sí gbogbo ìṣesí eégún nílẹ̀ Ẹ̀gbá. Ìrìn ẹsẹ̀ eégún yìí ó yàtọ̀ sí gbogbo ìrìn ẹsẹ̀ eégún pátápátá. Aṣọ eégún yìí tún yàtọ̀ sí gbogbo aṣọ eégún pátápátá. Nítorí àwọn eléré orí ìtàgé wọ́n máa ń kọrin kan. Wọ́n á ní ta ni aláṣọ àlárì funfun nẹ́nẹ́. Eégún tá à ń sọ nípa ẹ̀ ní alágbádá máa mú tiẹ̀, oníṣòkòtò máa yọ tiẹ̀, oníkẹ̀ǹbẹ́ máa yọ títí ẹ̀. Ìtumọ̀ ẹ̀ ni pé kò sí ẹni tí ó béèrè nǹkan níwájú eégún yìí tó bá fi tinútinú béèrè, á sì máa rí bẹ́ẹ̀. Nǹkan ló wà lábẹ́ ìlú Ẹ̀gbá. Tí ẹ bá wá dé ìlú tí mò ń sọ yìí, gbogbo ohun tí wọ́n ń ṣe nínú ìlú yẹn ó yàtọ̀ gbégbéńgbé. Bíi ká tún ìlú ṣe kí ìlú dáa, ohun amáyédẹrùn kó wọnú ìlú yìí jẹ́ ìkan nínú àwọn ìlú tó ń ṣe bẹ́ẹ̀. Mo ṣe bá gbogbo olóyè ìlú tá à ń sọ̀rọ̀ nípa ẹ̀ yìí. Mo ṣe bá gbogbo àwọn baálẹ̀ tó ń bẹ nínú ìlú tá à ń sọ̀rọ̀ nípa ẹ̀ yìí. Mo ṣe bá gbogbo ọlọ́jẹ̀ ìlú tá à ń sọ̀rọ̀ nípa ẹ̀ yìí. Mo ṣe bá gbogbo mùsùlùmí tó ń bẹ nílùú tá à ń sọ̀rọ̀ nípa ẹ̀ yìí. Mo ṣe bá gbogbo kìrìsìtẹ́nì tó ń bẹ nílùú tá à ń sọ̀rọ̀ nípa ẹ̀ yìí. Gbogbo láwo mo ṣe bá wọn. Mo ṣe bá àwọn elérinlẹ̀ tó ń bẹ nínú ìlú náà. Àwọn olórìṣà mo ṣe bá wọn. Nítorí wípé ìlú yìí ó jẹ́ ìlú tí a máa ń mú yangàn, tí àwọn èèyàn máa ń lọ kẹ́kọ̀ọ́ lára wọn nílùú Ẹ̀gbá. Ìlú tá à ń sọ̀rọ̀ nípa ẹ̀ yìí, ìlú Ìjẹ̀jà ni. Ìlú Ìjẹ̀jà, àwọn ọmọ lọ́rẹ́ méjì, àwọn ọmọ káfọrẹ́wẹ̀ ká fi àṣàn gbé sanra,
àwọn lọmọ olódò kan odò kan tó ṣàn wéréke tó dẹ́ǹkùlé abọ́ rẹ̀ tó dàbàtà. Àwọn ọmọ afẹjayẹja ìlú tí mò ń sọ̀rọ̀ nípa ẹ̀ ni. Eégún tí mo wá ń sọ̀rọ̀ nípa èyí tó wà nínú ìlú Ìjẹ̀jà tá à ń sọ yìí, Pàjẹ́pò lórúkọ eégún tá à ń sọ̀rọ̀ nípa ẹ̀. Tí wọ́n bá ń kí eégún yìí, inú tọmọdé tàgbà sì máa dùn, nítorí ìṣọwọ́jú ẹ̀ ó yàtọ̀ sí ti gbogbo eégún tó kù, ìrìn ẹsẹ̀ ó yàtọ̀ sí ti gbogbo eégún tó kù, ìsọ̀rọ̀ ẹ̀ ó yàtọ̀ sí ti gbogbo eégún tó kù. Tó bá ní Pàjẹ́pò ó polóbì lákẹ̀sán, inú tọmọdé tàgbà sì máa dùn, nítorí pé eégún yìí dàbí eégún ìlú, àjọ ní gbogbo ìlú, tí ò sí ẹni tó lè sọ pé bàbá mi ló ní, kò sẹ́ni tó lè sọ pé bàbá mi ló ní, eégún ìlú ni. Bí eégún yìí bá fẹ́ jáde, tí àwọn ọlọ́jẹ̀ ìlú tó bá fẹ́ bẹ̀rẹ̀ ọdún wọn, eégún tá à ń sọ̀rọ̀ nípa yìí tó bá jáde kò gbọdọ̀ pàdé eégún kankan lọ́nà. Bí ìlú míì bá ń ṣe ọdún egúngún wọn lọ́wọ́, tí eégún yìí bá fẹ́ jáde tó fẹ́ kéde pé ọjọ́ báyìí ni ọdún kù, eégún ìlú kankan ò gbọdọ̀ wọ ìlú Ìjẹ̀jà wá. Níjọ́ tó bá tún parí ọdún, eégún ìlú kankan ò gbọdọ̀ wọ ìlú Ìjẹ̀jà wá. Tí Pàjẹ́ yìí bá wà ń ta tó bá ń sọ fún wọn pé ọdún ti parí, eégún àgbà ni. Àgbáríjọ sọkò ẹ̀yin àgbà náà ló máa ń pọ̀ tá. Ṣé ẹ mọ iye agbára tí ń bẹ lọ́wọ́ eégún yìí? Ṣé ẹ mọ iye alágbára tó wà nílùú tá à ń sọ yìí? Ṣé ẹ mọ lóye tó wà nílùú tá à ń sọ yìí? Tí gbogbo wọn wá pa agbára yẹn pọ̀ tó wá gbé féèyàn kan, ṣé ẹ ti rí pé kì í ṣe eégún yẹ̀yẹ́, ìdẹ́ ń ṣe eégún àìrífín. Ìbàrẹ̀ olúwo ìlú Ìjẹ̀jà, Múkáílà Àtàndá Akínwándé, olúwo tìlú Ìjẹ̀jà. Ìgbà yẹn á máa tù wá lára. Eégún á máa ké bí eégún, ẹyẹ á máa ké bí ẹyẹ, ọmọ ènìyàn náà sì máa fọhùn bí ọmọ ènìyàn. Ìgbà mẹ́ta òun ni àwọn olóyè ìlú wọ́n máa fi ń jókòó táwọn ọlọ́jẹ̀ nígbà ìwáṣẹ̀. Níjọ́ Ọbọdò, àwọn olóyè ìlú á jókòó pẹ́sẹ́pẹ́sẹ́, wọ́n ṣàlejò wọn. Tó bá tún dijọ́ Ọ̀tà, àwọn olóyè ìlú á tún wá, wọ́n á tún ṣàlejò wọn. Tó bá dijọ́ Ẹ̀fà, wọ́n á tún wá, wọ́n á ṣàlejò wọn. Nítorí pé kí ni, àtònímàle àti mùsùlùmí àti gbogbo àwọn ilẹ̀ Mupè pátápátá abẹ́ ìlú ni wọ́n wà. Ohun gbogbo á sì máa lọ bó ṣe yẹ kó lọ, ìlú á sì máa dùn. Múkáílà Àtàndá, bàbá wa olúwo ìlú Ìjẹ̀jà, ọ̀pá àṣẹ wà lọ́wọ́ yín bàbá, kò dẹ̀ ní kán agbára Ọlọ́run Ọba. Ẹ ní kánjú kú lágbára Ọlọ́run Ọba. Gbogbo ọmọ ìlú Ìjẹ̀jà pátápátá, ìṣọ̀kan ni ká lò pẹ̀lú ra wa. Ìṣọ̀kan la fi ń lulẹ̀ ayé, ìṣọ̀kan la fi ń ṣe ohun gbogbo. Ẹ jẹ́ ká wà níṣọ̀kan. Ìṣọ̀kan tẹ́ rí yẹn, òun ló lè gbé wa débi tí a bá ń lọ, ló lè gbé wa dé èbúté ire. Kò ní jù báyìí lọ lónìí. Tó bá jẹ́ pé ìgbà àkọ́kọ́ rèé tẹ́ ẹ darapọ̀ mọ́ wa lórí ìkànnì yìí, ẹ subscribe sórí YouTube channel wa Ọmọ Ṣódípọ̀ TV. Ẹ bá wa likes, ẹ bá wa share, ẹ tún bá wa comment. Ẹ jẹ́ kí wọ́n mọ̀ pé YouTube channel kan wà, Ọmọ Ṣódípọ̀ TV. Ìṣẹ̀ṣe làgbà. Ó dìgbà.